Atemi asami koru iwo. Shibi maro. Wele wubuni. Kasu samoni. Woo. Aju wale baasi, aloko. Amo ya wana wale mi gasu. Imo lefo jehe na yogun. Ah, amo ya wana wale jangwi waga. Ola na riwa sila tu yejuwa. Ile baba baka, ala bi hose. Jana wa si anji ba la bazo. Se wuji danso. Oya mi sta le gos ba si oji wa. Ala bi o e a pa ka. Mo la fuji na o kon le bazo. Ayi jo bazo. O e de ka jori. Inu e wo. We talk to you, Pastor. Chapter Lujo. That's why we got mission to put on the gratitude. Call out to Saka Abato. Namaste. Who me are myself? You are. Oh, we so be many people in the past. Many people don't care if I so down. But the way one low, I see when you. It's a back on the way, one low. If I see me, I'm a man. The look on the way, the guy so. Back on the way, you want a lot of you, I see like a lot. I love you, Bazi. Ele é proprietário, não é o dono. Ele joga lá dentro, mano. Ela ele joga lá dentro. Ela viu de cima o vaso. Ele joga lá dentro. Até o antigo. O antigo não. I jump around in Bazi. Oh, to back on. Let's hear a lot of money, Bazi. Oh, you are a lot of better. You put a lot of people who show up. Go to boy, he man, boy. I love you, so. Lapa, I go. If I left you, Joe. Lapa, I go, Kulu. Basie, sabu kwa kwa pisi madila nu. Ah, umba. Kama elopo yata, talo parabo. Yeah, asule kwa mwa adu kwa uwa shi. Yeah. Upeta. Azulu kanu adu go aso. Eso kanu, eso kanu. Aile roku tongo. Ado masi maedo umbani. Lasoni ayo mani jasiro. Aile shemo kujia. Baso jai ko, alabi jai nanyo. Baso lasweka, baso aria. Baso Chicago. Jemi oto la tu ko mi bita bato. Iya ni aja iya bai kolo. Ah, o baso di na. Ojije, ojije ni, jose samu.
alowo ba so tita ojuje ojuje ni jeje savu ojojo la defense awon to fe wa gogo ojojo la defense ọgbọ́ tí a bá ní ká ṣí kábùn káàrò ọlọ́pẹ́ ajíbọ́lá làbọ́ kan tí a bá ní ká ṣí káà sọ bó ṣe máa jẹ́ láàbá kàrà bí ogun ló. àdúgbò yìí ọlọ́ọ̀tẹ́ ọba sí máa yẹ àwọn tí wọ́n yapa síbẹ̀ ṣẹ́gunlẹ̀ tára yìí ṣẹ́gunlẹ̀ dé ti ajo ni 17 awon ti awo se boyi won ya pa si ni adugo ye oju won awon to ba ti ra gata general overseer mr lagos capital chief uji alabi oheba won ya pa gan ọmọ yẹn wa náà bí o ga ṣe sáwọn ní ọba bá bá wọn ló gbẹ́gùn lè rí ẹsẹ̀ máa ṣe ìwọ ń jẹ ojú o. ìwọ ń jẹ ojú o. àṣírí ẹ̀ ń bọ̀ ọbẹ̀ tó ń lówó lá. àṣírí ẹ̀ ń bọ̀ ìwọ bímọ ni rọ abẹ náà fi gbé tẹlẹ omi yọ. ìwọ bímọ ni rọ àwọn kan sábẹ gàdà ìwọ nílé lórí. àwọn kan sábẹ gàdà ìwọ nílé lórí. ọmọ tí ẹ ré léwé o olówó ńlá àwọn kan lọ public school ẹni jù ẹ léwé o owó tí ẹni tí ìwọ jù lọ. Báyọ̀ láì mọ̀ rẹ̀ o, báyọ̀ láì mọ̀ rẹ̀ o. Ọ̀rẹ́ máa ya. Torí tó bá yá láì mọ̀ rẹ̀ o, ó ṣẹ̀ṣọ́ bá láì sátì, ó ṣe fún ọ. Àwọn kan fẹ́ tọ orí gbà. Ọlọ́run ṣe ń fún ẹ o, ìlú aṣèré tó dìdú bẹ́ẹ̀ lọ́run ò yọ báyọ̀ láì mọ̀ rẹ̀ o. Báyọ̀ láì mọ̀ rẹ̀ o, ọ̀rẹ́. Báyọ̀ láì mọ èrè pàdé. Ẹni tó lọ́run bá ṣe lóore ṣòdúpẹ́. Bẹ́rù bá ṣọpẹ́ àgbà mìíràn o. Lọ́wọ́ sátì ló pè é alábẹ́. Ọlọ́pẹ́ àwọn àwọn àbá máa ṣe. Ọmọ tí ìyàwó àná pè é tán. Ọládàdé wá sí láàtú àlàjò. Kúnlékúnlé ṣe tó ń sọ. Ọlọ́pẹ́ ẹsẹ̀ bá ṣe. Àjùmọ̀ra kún lè rẹ́ ẹsẹ̀ làbà ká o làbí a máa rà nínú o. Mo ti sọ pé máa pè ó síra wọn. Ẹbí lè ní ìlú tó bá ṣì wà nínú rẹ o. Iníṣẹ́ ìtọ́ lọ mọ bá súwá ẹ̀. Ọ̀ríjìnà kò jọ bá yìí tó. Mo ti sọ pé máa pè ó síra wọn. Ẹbí lè ní ìlú tó bá ṣì wà. Mo ti sọ pé ṣó dàbẹ̀ o ṣó dàbẹ̀ o. Bàkà ṣó dàbẹ̀ o. Bàṣẹ owó ṣẹkùn ló ń dà o.
It's better make you join them. Me bafu baba na. Area. I'm at you on the dancefloor. Hey, one by the four. If I don't remember the assumption, put it about the basso. It's what I make you join them. Bafuba, Baba, Okada. Oh, my God, it's a disaster. Oh, Papa, I'm letting you go right now. I do not have a destiny, your body. Guys, only one. I don't know. Say, oh, la baka. Shagula, day, I hope you know. Basso. T27, you're a baka. What's your daughter? Open up, walk, or you go. In your land, let it go to Brazil. In let your dam, your gata get you. I got you to see that, what you want. And I'll be joined down in the Godo. Get it, Gogo! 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 Get it, Gogo! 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 Easy, now I will family to you. The minute my dash is shabby. And you come in your pump. Yala come in your pump. Or you come in your pump. No family to you. If I was a bullet. All of that would be fun. Now I am. Give me back what I said. Tell her, look what you've been in the car. If I mean that be a hot house, Baba Basso, but I look good, Baba Dogala, Baba Tujaba, you let Baba Miss Dalego to show. Baba is good, Kalawa, la Provaga. Baba is in your plea. If I could have a hand, Javazo. But I want to have a shame. And I want to have a shame. If I thought you'd be glad to have a shame, I hope. I come on, I want to have a shame. We are going to have a shame. I will force anyone to have a shame. I thought you were school, but you know. My shoes, I know, my suit. And the courage in your jaw. As you could call me, Baba Suya to me, as you. And I would meet you, my shoe. And you were like a right job. Let me what I'm in the. Rakoli is your mother, so I have no clue. Hey, I want to go so long, just say. Oh, you was all just here. Saudi. Oh, no, I look like. But then in time, let me find you. Saudi America. Baba Bogogo. What is America, Danny? Oh, I'm Simu Silu. You know. Baba Bogogo, America, Danny. Hey, Fiamo. I think Bob. One let it be America, Danny. Swa doctor till America no work. Go back him, okay, to answer no more.
o tare wa le ni pe alaye baba won ti mule won a eyo ni tele wa ko ma koke ba le ma tele wa to ni America lo o kon le pe o ma de be a go pe go mo to ba ti si bayi America ti wa lowo baba is more doctor won lo gbegbe ri pe lohun ni ko se to le so ma ke promoter kokon pe lo ko pe re lo ni won a ma lo fi pa wo ni o to ran wa lohun gan won wa yankee go atomode atagba yankee a ti deberi won wa egon ma do anybody pe lo fura ni ko wole e to ti fe promote e $30,000 $40,000 ko to pe lo rara ma lo sese awon ti bi o eh eh America ti wa lowo ewe wa e won ja esi ola nti wu sili una ni oka baba baba mule ah olo I dey up you. Alade mi na wa Ghana. Komu Ghana fun mi alaye. Alaye. Alaye mo be je dokunu. Aba mu Ghana fun mi Olorun. Olo pa gan to tele MC. O gan da America. Eleyi. Ko ma je MC lo tele tani e. Olopa to gan tele MC. O da America o sayo. Won la so ga da ko ra so mo. Won ma so ga fun o ti yo Indiana police mo ri bayi ni olopa olopa to won tele oga la so pe kon security oga to pa America fun pe ja jolo alaye ba won togo olorun yo sanu ba won togo alaye olorun mo de je Indian na ni ni sa o kito lo ba won namaste Eh won na wa Libya ko si wala Beka le mi wa mo ka ni won wa Saudi la so o to bi eh bo so be lo mo ka o so pe a ti tele tele eria o so be o ti tele tele o ka ti tele tele to be lo mo ka o ni se ban yo to ba de lati mo ka tori olohun o ni se bayi tori olohun to ba de lati mo ka o so pe o ni se bayi to ba de lati beka O ni se bayi. O ni se bayi. O ni se bayi. O ni se bayi. O ya daruko fun mi. O so pe. Awon wo na lo mo ka. O se bayi. O so pe awon lowo se ri e. Ijoba to lo fe ka. Baba ma de. Awon pa won lo fe ka. Ikun olori na. Awon pa tu lo fe ka. Wa wa so mu. Àwọn tó ṣe bẹ́ẹ̀ àwọn ọ̀lọ́ tó ṣe bẹ́ẹ̀. Ẹ mú rí mi tọ́ndà. Ó lọ mẹ́ka. Ìgbà tó dé láti mẹ́ka, ó ń ṣe kí nìyẹn fún wọn. O ti dárúkọ fún mi. Ó sọ pé. Ó yà tó dárúkọ fún mi. Ó dà. Àwọn ọ̀lọ́ tó ṣe bẹ́ẹ̀. Olówó kan tún wà. Ó jẹ́ wọ́n lọ mẹ́ka. Ìgbà tó dé láti mẹ́ka. Ó sọ pé táyé lorúkọ rẹ̀ sí. Kò kí ṣe bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀ wọn ayé. Má jẹ káwọn ayé mọ̀. Tó bá dé láti mọ́gà. Tó bá produce mi òpópó ní ṣe bẹ́ẹ̀. Òní jẹjà mọ́. Kò lè sọ ọ̀tàn. Kò lè sọ. Tó bá gbọ́ promise mi ni má kọ̀ sọ fẹ́ sí ni pé kó bá ṣe mọ́kà fún ẹ. O lọ mẹ́ka. Tani. Ọmọ kékeré. Alani Musibau. Baba aṣa ni wọ́n yí. Bàbá dé láti mẹ́ka. Ó ń ṣe bẹ́ẹ̀. Ìwọ ló sọ̀rùkọ. Ìyàn ní Kano. Ìwọ gángan ló sọ̀rùkọ. Ó sọ bẹ́ẹ̀. Ṣẹ́rí ta bá ti kírun. Èmi ò bẹ́ẹ̀ dá sí o. Tó bá fẹ́ dé láti mọ́kà. Tó bá fẹ́ lọ mọ́kà. Tó bá ní ṣe báyìí.
ma so be mc musulu ko ko ba fun eni moka sugo to ba de lati moka o ni se lai o so pe o na mo musulu aye da de jowo mo be lo meka mo wo bi sa meka sugo di ba ti de o o ni se bai o ni se bai o ga so pe to ba lo be o ni ma se lo o se ikure mo agba yi o se o ga lo so be pe to ba de lati boga pe o pe ko ma se lo pe o pe ko ma se lo o ga se yi le so be eyin le bo si eyin le bo si eyin ta kiun eyin le bo si pe to ba de lati boga o ga lo wo ki so be o ga lo wo so be o ga deny o ga deny Make of his left. Nobody promised. No one can hear his left. Say, say, Palo Maga. Oh, Nisha. Oh, Nisha. Mama, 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 mama. Baga video ti mo fe ta o lo important ajibola bazo se da ba ti na o a ma re le se la bi o se ba si na la bi se gule de e ri po ya to odun gan bazo alobagun la ke ba je bazo e ku ka e fun ka o I come in, baby, that's you. And this is how you are going to come. And I'm not going to come. And you're not going to have a bad mouth. And you're not going to show anything. Okay. What's so cool? You want to go ready, logic? No, I'm not going to go ready. Honey? No, I'm not going to go ready. Okay. Okay. Tọ́rọ́ lọ ṣe kí ní kan bí yáàkì wọ́n lọ lọ́yà fọ́tò ìbẹ̀ wọ́n á ní à ṣé wẹ́dìn ni mo rí lórí snapchat àwọn èèyàn ni ẹni ọlọ́mi máa ń náà tó mọ̀ ṣe ẹ ti sá láàtà àmbáṣáró ọ̀gbẹ́ni àwọn lẹ́ẹ̀ni ìbàdàn ọ̀sọ́mọ wa ọlọ́gbẹ́kùn lóò ṣe lọ́gọ́tà mo ti lé olúwa o ọkọ̀ mi ní ìbá mi lé olúwa. Leo Jana, Lukuma, Leo Jana, Lukuma, Leo Jana, Lukuma, I'm well, Lepadi, I tell you what, Jana, I tell you what, Jana. I tell you what, Jana. Look what I love you. Ọlọ́pẹ́ ẹ̀rọ sálárì dáàdì ọlọ́dàdì wà sí àgbà ọba sọ ilẹ̀ bàbá bá kàdùn bá sọ jẹ́ náà ó bá sí àlè yá ọ ìbá sí ẹ̀rọ ooo adéwàrin ẹ̀ẹ́sáyìndẹ́ ọlọ́dàdì ọ̀gá ọba ọlọ́pẹ́ ẹ̀gbọ́n bá láti fún òun ṣeun.
ìgbìyà láti ibù pàjọ ọrẹ báàsì láti ihù náà lamẹ́ríkà ó jẹ́ bábá gun ààrẹ láti ó jẹ́ bábá olóò láti o ìgbìyà tó ń jẹ́ láti ibù ní èyàn tí yẹ̀sọ́ òfin amúdá lamẹ́ríkà láti oyé ẹ̀yà àbí òyìnlẹ̀ àgàtà mo kí ẹ̀sùn náà ọjọ́ ọmọ adélẹ̀ ẹ̀ o sásùlẹ̀ ní ẹ̀ o sásùlẹ̀ adélẹ̀ ẹ̀ o ilẹ̀ ẹ̀sùdà náà rẹ̀ tọ̀ ẹ̀ ẹ̀ alábẹ́ ẹ̀ ìjọba bí wọn rà kàtà bóyá káyọ lásà látú akọjí sùdánà tí wọn léwu mi tóyìn olùgbọ́n mi wáyé ní adásikárì mi ò ní àgbà o àwọn làwọn tààlà mi ò rọ mi. ìjàmọ̀dé yẹ́sì wọ́n á mọ ọyàn síbù. bóyá káyọ ẹkú mú ìdí mú sí sábú nàmbà wá. ọba tú. Sabu number two. Number three. Sabu number three. Number four. Uwe maja u number four. Number five. Eme kuri kuwa miya uwe rosle. Amo jalo shodi. Now this is gonna be the day about the day shodi. Asi ma eto eka musili uwe. ojú ló tẹ̀rí yàn òkìrì ojú ló tẹ̀rí yàn destiny sọ fún kò ṣe fìyà lọ ìjọ ọmọdé yéṣù sọ fún kò ṣe fìyà lọ destiny sọ fún kò ṣe fìyà lọ láàláì ṣayiri láì ṣàbọ̀ fún ìpemu ọmọ tẹ́lá ẹ̀jú ẹ̀ ṣáyò kí wọ́n ojú ni òrẹ́ ní ìbọn sọ bára sí àgbà ìjọba náà ó ṣọ̀rọ̀ kí ni yóò ṣe gbódòmù àwọ̀ tí yé àwọn olókun jálẹ̀ ẹ̀rín yẹn wà sọ̀rọ̀ fẹ́ ó ṣọ̀rọ̀ kí ni yóò ṣe ọgbẹ́ lókè ó bá ṣọ̀rọ̀ kí ni yóò ṣe ó tún jẹ́ tó olórí alábi ń pèdè ìwọ́n láwọn ò dáńgá jẹ́ torí ìmọ̀ràn tata ní ilé ayé yìí láṣẹ mọ́ yàn rẹ̀ òdo òdodo bá ṣe. ọ̀rẹ́ àdìjọ ọlọ́gbọ́n ìjọba tó mọ̀ wáyé lọ́dọ̀ bàbá ọ̀pẹ́ àwọn tèmi òbí mi sílẹ̀ nígbà. ọ̀sẹ̀ ọjọ́ pé kú dọ̀dọ̀ bá ṣe orí o èmi tẹ̀sán ògbó ògbó. sọ pé orin tí bá ń kọ àkọọbẹ ló ṣá wọn sọ bẹẹ wọn sọ bẹẹ wọn sọ bẹẹ ẹgún ni wọn sọ bẹẹ ẹgún ni àwọn tèmi sọ bẹẹ ẹgbà tó àwọn tèmi àti sọ bẹẹ ẹgún ni àwọn tèmi náà sọ bẹẹ àwọn tèmi àti sọ bẹẹ ẹgún ni wọ́n sọ rẹ̀ ẹ̀ẹ́gún lọ́wọ́ orí tí bá ń bọ̀ bẹ̀rẹ̀ ló ṣá wọ́n sọ rẹ̀ ẹ̀ẹ́gún ìjàmbá ó wá ń jókòó lé lọ àwọn tèmi sọ bẹ̀rẹ̀ ẹ̀ẹ́gún lọ́wọ́ orí tí bá ń bọ̀ bẹ̀rẹ̀ ló ṣá wọ́n sọ bẹ̀rẹ̀ ẹ̀ẹ́gún àwọn tèmi sọ bẹ̀rẹ̀ ẹ̀ẹ́gún lọ́wọ́ orí tí bá ń bọ̀ bẹ̀rẹ̀ wọ́n ní bàá sí wẹ́dọ́nsà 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 wẹ́dọ́nsà.
Where was that? Where am I? Olabe baba baba baso baba ajuba la egbon ba alabi ele la dada baso na baso ajuba baba dada emi an ta ogo na jo ko le o awon eyan beji kan ton jiyan la ran oro je faja sister. I am a dream. Don't you know? I am. I don't know about that one. You can't lose the baby, but love me, bro. Come on, my daughter. Salary. I get you on that loan, babe. I don't know. I get you on that loan, babe. I don't know. I get you on that loan, babe. Oh, my God. Oh, my God. Oh, my God. We go rent us a piece, so we are shanty, so us. And the shadow. Shadilat, Aturi, Eyan Basuma, Jova, Oluwa lo dan laare, Isa, Ma Basuma, Daju Muri, Jose, Eyan Kamana, Awa Roboxa, Oshun. We are in a low misafio, Mosham. I am pass your eyes. Come on, say, what bears, Mosham? In your loyalism, the Uruguay, Mosham. I thought you are Lion Shama, Dada. In your decoding, I hope. I'm about to go. Who passed away? Did you? Chance,
Golden, Golden, you want Danny Bell, Faso? Eban pe Golden wa o. Ero ise npo ojo Faso. Awon yan wole o se Faso Alami. Won pe ra won so ti de. O ti de o se menwi. Bo je so o se fa ifura won le ro npo se Faso. Awa na so Faso ha ju bo. So ti de o ni. O ti de won so be won so be awon no show pa so ma kun ton ya so tititi oni fuji meta leyin wa sign de ata yuba won to fi pa so si e de pin larugo awon olotuku ta to fe fi si be. Oh, bye now. Let you are signed, they want to fire you back to low passes. Let you did it. Lagos at 50. Talent to put out the value. There you are about to go on in the one. Better than fending it. What's in the job? Better than value, not in the year. You better look on the show, but go for Sayamon. Better than fair. Land of style, awon la je be to mo ka mura dada. Land of style, to mo ko mo to mura, to mo to ndi dada. O ka no pe sabe land of style, awon ka mura dada ni. Meta to fe niyan, o fe lomi mo. Oro je paja. Arugo to jawo, Paso at 50 o, Lagos at 50 o. Eri popa omo Paso ayo. Shadlat Deyo Paso ma joba Mama ni e o Ah kon le e Paso Baba 50 Eko ati O se ma gbadura ki wonu to be Bere si ni se prayer o O sa soju yin 2017 50 O soju yin 07 ta se 40 ta pa yuba 10 years ti gun e ba yin 50 o mo gba yin password 50 pray ko to baba yin o ko to ja bo to baba yin o ke se bayi wo ma se be e ko 50 password 50 ajo ana ni alao awon adimeru america mi ni mi le login mule iyan opo en ti pale ju be akon paso gele lo mu mi dani sani ma ja ile joko o ti ni moka lokun to fe so ma wori o la america mo o la america eh mo ni jami eh america olo meka lokun eh e fa je ti boga fun mi o ni europe europe wa nle to npo na Aga aye da ade Oh aga ma se ma ori ma para esi lorun wa Eyin bi 70 lo ma ko lo ma ori afarabalẹ Nkan ti o se le baje fun na ni e Oh bodu aba lo se ni Mate aba ran yan bi 70 lo loyin To to yan bi 100 lo moka Ase okuta na fi sanwo ni abo lo si ni yin ni Ah ah E wa ni ko baje fun ba le fe baje àwọn tó wà lọ́hùn kọ́ má ṣàdúrà fún gan ẹlẹ́dàá àwọn máa ṣe so àwọn àbáfọ́ kò kọ́ tọ́ gba amẹ́ríkà fún kọ́ má wulẹ̀ ṣàdúrà àṣà arúgbó ẹlẹ́dàá arúgbó kan á ṣàdúrà ewu ewu á ṣàdúrà àbáfọ́ kòkò ọ̀dà gbàgbádùn bàbá tó lọ amẹ́ríkà kékeré kò ní bàjẹ́ fún yọlá mc náà ní tuwálé bàbá à á pàdé lọ́hùn ẹ ṣáà mọ̀ business class làwọn máa wọ̀ ọ́ ẹ ṣáà mọ̀ kí ló dé àwọn ọmọkùnrin máa ń lọ gbogbo ọgbà farabalẹ ẹni ọlá ó ṣó ààrẹ ẹjì ó ti gbowó ẹtì sàlàtì yẹn ló ń kùn lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n tún ṣe rí níwọ̀n ẹni bíi 150 million ẹ má lọ ka mọ́lé o ẹtì ó lè lọ ilé yọkún musa fún ẹ wọ́n ti bá bẹ̀rẹ̀ play ò ní lọ ó ní ẹ̀mú ńlẹ́lẹ́ àlàjì ìmú ńlẹ́lẹ́ tí má fi lè bẹ̀rẹ̀ play lójú ẹbí ò lè lọ mọ́ tó ló máa ń dùn gan ni
eyan kin le lo olo gbadun le ba so wanda ile o sama mo so ibu o sama mo ba eyan ba si o ese la gata ojo sama le rin e o Oski in bago jukola Oski in bago jukola Jami Oski in bago jukola Heria, heria, huma Oski in bago jukola Eyora mami Oski in bago jukola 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 Oji la wa wasa ba yi baso Heria, huma Alabi oga oba Iba wa si eyan ba o Alabi oga oba Iba wa si eyan ba o Alabi ni awo o Gosu zama Alabi ni eyan ba so Sabi olosi ba boju kolo E ba fọkàn sọ́rùn ẹja. Ẹ má fọkàn sọ́rùn ẹja. Ẹ ọlọ́lọ́kùn ẹsẹ̀ ẹ̀bọn yìí. Ẹ bá ń pe kó díwọ̀n o. Bó ti yá. Ẹ bá ń pe kó díwọ̀n o. Láti ẹ̀gbọ́n. Bàbá lọ láwọn èèyàn. Àbúrò mú sí dábà ẹ̀gbọ́n. O sàmà ìbò. Final body director Yosho Ibu. Láti ẹ̀gbọ́n. Anod kú kalẹ̀ ẹ̀mọ́ṣọ́. Anodi náà kò rẹ̀ ẹ̀mọ́ṣọ́. Fine boy Anodi náà kò yẹ ṣe. Ìsàlẹ̀ ni ẹ wò. Wò ó dìjù. Èèyàn ti bà á sọ ìjọba. Ibùdó sàmà ẹ̀mọ́ṣọ́ wọn. Kaina body director ẹ̀mọ́ṣọ́ wọn. Èèyàn bá a ṣe òye ẹsẹ̀ àkàtà ìbúrò. Ẹ̀dàgbọ́n ẹ̀ka ọ̀hún sàmà o. Ibùdó sàmà. Ibùdó sàmà. Ọ̀pọ̀lọpọ̀ olókùn owó oró tó fún. Ọjọ́ ibùdó sàmà. Èèyàn kúlẹ̀ làkọ́tà. Àwòjúmọ́ ẹ̀ bá ẹ̀ka o. Ibùdó sàmà náà. Ibùdó sàmà ló ná o. Ó lọ bẹ́ẹ̀ ẹ̀yẹ kọ́kọ́. Ilẹ̀ ó sàmà ibùdó. Àjáde ìwé òpè lọ́mọ. Ẹ̀yẹ là bí owó ṣe bá tó. Kaina body director Ibùdó. Ilé o sàmà ẹ̀yà o. Ilé ìfúra ẹ̀yà yóò sàmà o. Èèyàn àbí oyèsè ẹ̀yìn ṣọlọ. Ẹṣu bàbá ń gbọ́ ọ̀dọ́ bàzọ. Ibà sí oyèsè ẹ̀yìn. Ìjọ sàmà Ibùdó. Látẹ̀ ọmọ ni. Ẹyin ìjọ máa ṣe ó lè jẹ́ ká inú àmì orí. Ibùdó ó lè jẹ́ ká tuntun. Ó sábà. Ọ̀gá àlùjẹ. Látòrí rẹ̀ bá fi ṣàtọ́ kí lórí rẹ̀ ti dùn kọ́lá fún sàgbára rẹ̀ tún. Àfárí ọ̀gbìn. Ó ní àbáṣá ẹ̀jẹ̀ rẹ̀. Ṣé kújà ẹ̀ ló wà lè dúdú tàbí ìwà náà? Sọ́mà mẹ́ni bí ibùdó kẹ́rin bá a so. Ọ̀jẹ̀ náà owó epo ti wá bí. Ayédáde ọ̀gọ̀gà wọn. Last one. Mẹ́ni bí ibùdó kẹ́rin bá a so jẹ́ o. Last one. Ó ti mú wa. Torí pé wọ́n lọ àsìnyíyé. Ojo ibùdó sàmà o. Àwọn àbí ìyá màmá o. Ìgbéra ti ń jẹ́ láti fò ó. Láti. Wọ́n lè pa ẹ́ bá ọ̀rí ní Ẹ̀ṣọ́ Amẹ́ríkà. Nàìjíríà náà pe mí.
Ìlọ́ ìbúrọ́ sàmà o, ọ̀jẹ́ nà máa rọ̀ ọ́ lẹ̀ lókúrọ́, ìgbìyànjú, àbúrò tàfà ní ẹ̀ o, kàtó lúgbò, ò ń jáwé lọ́wọ́ alájí ọ̀ṣọ́. O se o sama ebo. O ti se be. O ja lo alaji ogun lo. Engineer gbolodo. Iba se o se ba so. Ibo lo sama oga. Oga lo sama ibo. Eyà mò ń jáwé lọ́wọ́ alájà àlàdúró. Sálárì, owó lùlò náà. O sá máa yí ìbúrò. Mo ń sàbá bí ra. Ìbúrò sá máa ṣọ. Ọmọ ìyàwó àná bí ọba. Ẹyọ pé láyé. Ọ̀gá wa ó sá máa ya ọmọ jáwé lọ́wọ́. Mo ń jáwé lọ́wọ́ alájì ọmọ ṣọ. Ẹ bá pé balẹ̀ wà o. Ẹ bá pé balẹ̀ wà o. Balẹ̀ ṣókun lẹ́rẹ̀ ẹ̀gbọ́n sí wọn ni. Ọjọ́ ìbúrò sàmà lọ́dúnjọ́. Ẹ ìbúrò sàmà yẹ sà. Ejò kì í gbọ́ bọ́ìsì. Ẹ sí olóníyàn ọ̀bí ẹ̀. Ìbúrò sàmà yẹ sà. Ẹ sí oré níwọ̀n. Èèyàn mò ń jáwé lọ́wọ́ alájù. Akínmọ́kẹ́ gbogbo wa jọ wà. Bàbá Ládíyà. Ètò kì í kọ́ bọ̀ọ̀sì. Ìpọ́tọ̀ nẹ́sípọ́tà. Ìbúrò sàmà o. Ilé ìsàmà ìbúrò. Àwòtà rẹ̀ mú. Àwòtà ṣàfà. Ọkọ ta lé ababa ta lé mọ. Àwọn alábí ọlọ́run ayọ̀ kan bó ta gún lọ́jọ́ ìbúrọ́. Ilé ìbúrẹ́mú ọmọ ṣọ. Ilé ọ̀sánmọ́ ọ̀lọ́dọ̀ ọ̀yọ́. Ó jẹ́ láti mú ìyẹn ọmọ níbí rá. Àwòtí gbọ́dì. Oṣù ọ̀gá ọmọ lọ́wọ́. Èyàngún lọ́kẹ́ bàjẹ́ fàṣọ. O ṣe ìbúrò sàmà o. Ìyẹ́lẹ́lẹ̀ o ti sin. Ẹ sí oré níwọ̀n o ti jẹun. O ṣe ìbúrò sàmà. Èyàngún lè làgọ́tọ́. O ṣe òjẹ́là. O ṣe lùkùn ọ̀jẹ̀ náà. Èyàn ti gbìyànjú tó jẹ́ látìmù. Àwọn àmúdá Yosùfù. Yosùfù lamẹ́ríkà. Àwọn Yosùfù lamẹ́ríkà. O ṣe ìpínlẹ̀ láti. O ṣe olùkùn ọ̀jẹ̀ náà. Ìbúrò rẹ̀ níwọ̀n. Èèyàn àti Mẹ́rù ẹ sí fèrè wọn lọ. O ṣe ọ̀jẹ̀ náà lùkùn ọ. Ọkọ làrá ni wọ́n bí ọmọ Yíbò. Kóòdì sórí mi. Àdàwọ̀ nílẹ̀ Yíbò yẹn wọ̀ jẹ́ ọkọ làrá. Láti òun láti. A máa fi rà. Láti ìpè ààrẹ láti òun. Láti Amẹ́ríkà lọ. Àbúrò tàfà láti òun. Ẹ wo láti. Ọmọ ìjà ló ṣe ní ìjókòó. Oṣù ọ̀gá lè rí lára.
Oje lugu oje na. Je vous remercie. Ah, la vie est là. Ah, la vie est là. La la. Ah, ah, la vie est là. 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 Je ne sais pas si tu es là.